Look, number one, akoko. You back each other. Oh yeah. You look at us. Look at me. E wo one another. At this podium as worry the guy yori pepe yi. As I do. Please follow suit. You will not shake back again. Imitate what I'm doing. Ma she unti mo she. Yeah. Then. That's number one. Akoko ni. Don't miss it. Mo padanu. As you stand. Bi o ti ko yi si enikan yen. Do like this. One no what tun si waju. Ah. Ke won ke gbo lorun. E wa pariwo. You are not going to shout aloud. But why is okay, man? Raise up your hand like that. So that can you? It's just once. Why did you call Jesus? Of Jesus Christ. Lord. God of the word. Daddy. Come out. See, I will just show up all. That to those that are joining hands together. Don't damn you, Lord. That are tormenting me. Oluwa, Daddy. Come out. See, I want to show up all. Against those that are joining hands together, me, Lord, tormenting me. Oh, yeah, go watch. In the name of Jesus, I pray. Alleluia. Oh, yeah, Jade, see, I want to for what show up all. Don't die here, me, Lord. Jade, see what? Can Louis be no laugh? Jade. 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 Come out. Against those that are joining hands together, afflicting my life with torment, come out and avenge it with great vengeance. Come out against them. Come out against them. Come out, come out against them. I shall conceal the power. Kira. See the power, my sweet Akaba. See the power. And be better. Do it. No God, just Christ alone. I want you to woman, look at me. Raise up your right hand and interlock it with another person. Me by begin to shake that hand. And you go for the seventh or seven times. That Lord God Jesus, in the name of Jesus, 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 Lord God Jesus, in the name of Jesus. Or what he has so far, that hand that has been joined together, because of my life, so that it can get strong, so that I can face failure, so that I cannot be free from bondage today, today, Jawana. Higher are you? Ayera yo. Oya ja. Jesus name pray. Away. Wo kina pe abete. Lock your first thumb, your first finger. Motifope. Woli merin lawon alo fun. Index finger, the index finger. You interlock it with somebody. Ya bet ye. Pe ma bakale.
Let us pass it. I am going to struggle with it. He cannot. Just leave it to him. I bet it with you. I am taking an hold with you. I have seen the Kuba. Kira katauka shirupuri sidaka. Matauka sidima. Kira katauka shirukuba. Rima sidaka. Gogwa motani kiako. Anybody that has locked hands together, that they are going to destroy you to the end, that you are going to kill you, that you are going to be stopped, you say, I am standing now. Anybody that has taken the oath, that has interlocked hands, so I have taken my life to where it is now. Do not lift up your eye. Lord, let them sleep in the dew of blood. Those that have you out of my life, those that are taking off of this money, let them sleep in the dew of blood. Father, in the name of Jesus, anybody that has taken an oath through interlocking of hands, so I destroy my life to the end, Lord, let them sleep in the dew of blood. In the pool of blood. Let them sleep in the pool of blood. In the name of Jesus. Jesus, my name. Olgalawa. Melolo da toma. Eh? Meta. Shiva. Interlock your hands and put it over your head. Gugwa wantoni efidami. Whoever has assessed themselves as an agent. Ben. Every time that has prescribed themselves as an agent, any eledamio, say my creator, abo eledalo, gbogbo awon to ni every time, leave it to him, create as an agent, lori oro mi, on my issues, one eledamio, my creator, be se pa won lekun, come and pray for me, hey. Gbogbo awon to ni ke fi da mi awon to ni ki won fi da mi ti won si fi da mi eleda mi o ajara ye o. Don't remove your hand. Oh my house, the power Kajira. Fabale. Keep your daka. Timba gonka kojoma kekereni. Oh my house, the pool. Receive the kuba. Kajira katauka shida po. Amiye meta lamadu timati soro yen wani
mi ma gbọ ko lori yen duro be yen o. Whenever I prophesy, you say amen. I am standing. Gege bi ko re. As an oracle of you. Gbogbo awon to ni ka fi da mi. Whoever has set themselves as agent, bring them to me. Ti won ja ori ilogun. That are waging war against this head. Ise won lori re Oluwa ko da duro. Their work over you has been destroyed. Amen. Gbogbo awon eniyan. Whoever is born of man. Every time that said lead him to me, lead her to me. Aye re oni kuro loju kan. That the life will not transform or move from one position. Emi mimo. Holy Spirit. Oya da won lejo. Lord, come and avenge me from them. Gbogbo awon to lu agbara lori ira. Whoever is using power over you. Tendiko sona by your form. That there is no solution for you. Holy Spirit, now one year come and wipe them. I want you to say this one 7 times loudly. That air that you have placed your hand on. Under slavery. Under the covenant of there is no more way. Under the covenant that there is no success. Whoever has placed their hand on the head. Under this pain and curses. I decree the Lord will deliver you. The kuro. Number will own law. Eselton, your right leg. Ma wo igba meje 7 times. 1, 2. You stamp it on the ground. 3, 4. 7 times. 5, 6. You stamp it on the ground. 7. I want to go. 1, 2, 3, 4, 5, 6. Eje. Gbogbo awon to da majemu. Whoever has made a covenant. Shani, wo ni dagba. That I will not get old. That I will die untimely. Lord, let them sleep in the grave. Whoever has taken an oath, I want you to hold somebody's hand. Whoever has taken an oath over my life. Say, I will weep over my children. That I will weep over my husband. That I will be swallowed by the ground. That I will die untimely. Holy Spirit. Let such sleep in the grave. Let them sleep in the grave. Let them sleep in the grave. Oh yes, oh God, Jesus. Oh God, Jesus. Oruko Jesu, oruko Jesu, oruko Jesu, oruko Jesu, oruko Jesu. Gbogbo eda to wa nu maja. Lorko Jesu Christi Oluwa wa go do your hands like this make you lole don't bring it down wa lo ni igba meje you are going for the 7 times wa ni orko Jesu in the name of Jesus Lorko Jesu in the name of Jesus wa ti pe meje when it is 7th wa ni akin dina mara there is no one that obstructs the thunder. No one obstructs the sun from shining. No one can block the air from blowing. Unless you want to die by yourself. Because if the breeze ceases for 2 minutes, gas the gas of God. Many will die. That is why you cannot obstruct it. Every way of mine that has been obstructed of blocked, in the name of the Lord, be opened. Be opened. This year, this month, oh yeah, prayer.
mara a ki dimo mo orun a ki dina mo ategun gbogbo ona mi to di a ki di olowa e ma la a ki dina mo ategun yes a ki dina mara ona mi e ma la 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 bua dua ni oruko Jesus Christ and Jesus olowa e so wo po be join hands together ti mati ni wa when I say o kan eke ti mani two when I say two eke shout ti mani three man I said the number third one e daleru you are going to scatter the ground ti mati ni wa yen e kan gbe soke you lift up the hands o te fe sorry this is what you to say ti mati ni wa when I say one wa ni ma gbo ona la kedere my way open alanu dide si mi o benefactor wife for me my way be open sheri owo ya mi sheri ti ma tun ni two when I said two wa wo ni to wa lo tun bayi to look at the person at the right because you must showcase the privilege on la my way be open my benefactor arise for my sake my way be open ti ma tun ni two o ma just get there you will not make it when you want lost your hands will go both left and right and so I be afowo and so I be awashira you begin to drag it say my way open oh wa ni oh no la ke alanu yesu yo oh sheba number 6 number 3 e wa fa at that third one we are joined together instrumentalist in akan lo be ni wa kan fi simple si simple adun so o get me so o get wa lo kwa simple yan adun so e ke editi oko oko olohun gbolo oko oko olohun gbolo a wa tirin lo be eh play it on symphony are you there are you there ya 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 ma ya o ka se de po as e se orun sile nitori awon omo olorun fe wo na orun lo won fe gba nkan lowo baba you want to collect something from your father moni ona la ona mata ona ogo ona ola ona ile ona ye kedere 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 alanu dide si mi o onala na ba wa ni mo so onala kedere alanu dide si mi o onala ona ko la si gbogbo aye ona to la lojojumo ona to la ni ojo gogo ona ko ma ti ma nere lo nbe ti baba mi jade si o ona ko ti ma jesu kristo oluwa e la la ojo e la la igba e la la osu mo ni ona la ona la ona la ona la fun okunrin ati obinrin ati omode ati aya alanu dide si wa o ona la ba ti ona la alanu sanu mi o ona la bi a ba bi omo tuntun a o gbohun omo tuntun if a child is born we hear his voice bi a ba ba san ti to ti ju ni o ni baba when the father strike but we die is safe bi a ra lowo nobody ti amo loju nja ti soro ni ajo se benefactor that ona aye aye my king everlasting tai gbogbo agbara I want you to speak you are going to shake the right of the aye ni baba the king everlasting is what you fe to na le kola you don't want your right to go I want you to speak ona la
ayé olégbè mi máa ní ọ̀nà mi là lóní o ṣé ọ̀kan máa ṣe báyìí. Ọ̀nà mi là kedere ọ̀nà mi là lóní o. Ọ̀nà mi là kedere ọ̀nà mi là lóní o. Ọ̀nà mi là kedere ọ̀nà mi là sí owó. Ọ̀nà mi là kedere ọ̀nà mi là sọ́kọ́. Ọ̀nà mi là kedere ọ̀nà sí ọmọ. Ọ̀nà mi là kedere ọ̀nà mi là sí iṣẹ́. Ọ̀nà mi là kedere ọ̀nà mi là lóní o. Ọ̀nà mi là kedere ọ̀nà mi là lóní o. Ọ̀nà mi là kedere ọ̀nà lójú ọ̀sán o. Ọ̀nà mi là kedere ọ̀nà lórí ọmọ. Ọ̀nà mi là kedere ọ̀nà lórí ọmọ o. Ọ̀nà mi là kedere ọ̀nà lórí ajá o. Ọ̀nà mi là kedere ọ̀nà lójú ẹbí o. Ọ̀nà mi là kedere ọ̀nà lójú ọ̀rẹ́. Ọ̀nà mi là kedere ọ̀nà lójú ọ̀sán mi. Ọ̀nà mi là kedere ọ̀tùpà méje o. Ọ̀nà mi là kedere ọ̀nà mi là bójú sá. Ọ̀nà mi là kedere ọ̀nà mi là lóní o. Ọ̀nà mi là kedere ọ̀nà mi là bó sá o. Ọ̀nà mi là kedere lójú ọ̀sán o. Ọ̀nà mi là kedere ọ̀nà lójú ajé o. Ọ̀nà mi là kedere gbogbo ọ̀nà o. Ọ̀nà mi là kedere alákòókò. Ọ̀nà mi là kedere ọ̀sẹ̀ kankan. Ọ̀nà mi là kedere ọ̀nà ńlá. Ọ̀nà mi là kedere àṣàlẹ̀. Ọ̀nà mi là kedere lójú ọ̀run o. Ọ̀nà mi là kedere bàjọba sókè. Ọ̀nà mi là kedere bàjọba sókè. Ọ̀nà mi là kedere sáyẹn ìgbàlejò. Ọ̀nà mi là kedere bàjú ìfà. Ọ̀nà mi là kedere bàjírí o. Ọ̀nà mi là kedere bàbá o. Ọ̀nà mi là kedere bàbá. Ọ̀nà mi là kedere lọ́wọ́ òkè lórí o. Ọ̀nà mi là kedere ẹ̀yọ́ kẹjọ parí. Ọ̀nà mi là kedere. O lo ise woli to fe pari. You are going to the prophetic work that is going to be the last. Ewa Olorun wa. You came to search for God. Ewa adura wa. You came for prayer. Listen to me. Hear this. Dear adura re o ba gba. If your prayer is not answered, it's left to you. Mi ki tojo loru o. I did not discuss much tonight. So adura o sekan. A week prayer. Abi ose meji mu ma gba. Or 2 weeks I'll pray it. So to ba fe ku. So if you want to die. Ku bẹyẹn wọn jí ọ. Die like that you wake up again. O beta. It is better. Kí ara kẹsẹ̀ máa gbà. For your leg to begin to shake. Káyé rẹ̀ kó balance. While you are standing and your life is balanced. Yàtí mo wá go. When I check the time. Nínú 30 minutes tan fún mi. At that 30 minutes I'm given. Mo ṣẹ̀ṣẹ̀ lo 7 minutes. I just use 7 minutes. So mo ń parọ́ àbí? Mo ń parọ́. Mo ń parọ́. Glorious mo n parọ. Dọ̀bọ̀lẹ̀ ìwọ ló ń kọ́ àwọn èèyàn yín sí mi. Sọ pé lọ gbèsè lẹ́nu. Sọ pé sọ́rí o. Sọ́rí o dáàdì mi ò sọ bẹ́ẹ̀. Agbára mi ò gbé. Agbára mi ò gbé sà. Agbára mi ò gbé. Agbára mi ò gbé sà. Àyà ò kà sí ìdàkúrúbá kàjì ìṣọwọ́ báyìí. Màá ò sí ìdàpọ̀. Mo sọ ọ̀rọ̀ agbára jáde. Lẹ̀kùn tí a tì mọ́. Inú yàrá. That room. Sẹ́ni ò ní jáde. That said you are not going out. Ní olúwa ó yà jáde. In the name of Jesus, get out. Àyàn mi àyàn. My drummer. Ẹ bẹ̀rẹ̀. I want you to start. 21. You are going for 21 times. Agbára mi gbé. Hey, mo ń wò yín o. Can you say it? Agbára mi gbé bàbá fanú bẹ̀ mi wo. My power. Agbára mi gbé o bàbá fanú bẹ̀ mi wo. Láàrin ọ̀pọ̀ ènìyàn fanú bẹ̀ mi wo. Agbára mi gbé bàbá fanú bẹ̀ mi wo. Agbára mi gbé bàbá fanú bẹ̀ mi wo. Láàrin ọ̀pọ̀ ènìyàn fanú bẹ̀ mi wo. Agbára méjì méjì o. Come on.
ṣe máa gòyìn àdúrà yìí olúwa ti ní kí n gbà ní o bá ti tó ọwọ́ báyìí. The Lord has ordered me to pray at a certain time. Mo sì fẹ́ kẹ́ ẹ wọnú ẹ̀. And I want you to launch yourself into it. Mo bẹ̀ yín ní orúkọ Olúwa. I am begging you in the name of the Lord. Agbára àdúrà ló sọ̀kalẹ̀. The power of prayer has descended. Kì í ṣe agbára agbára yílẹ̀ lénìí. It is not the power that will make you to begin to lobby on the ground today. No. I just want you to experience what we call. Mo kọ̀ fẹ́ kó o mọ rírì ohun tí à ń pè ní. Total prayer of God Almighty. Agbára àdúrà Ọlọ́run alààyè. Divine or heavenly prayer. Ìbẹ̀wò agbára àdúrà ńlá. That very scarce. Tí ó ṣọ̀wọ́n lọ́pọ̀lọpọ̀. Please and please. Jọ mo bẹ̀ ọ́. Make sure you focus. Rí dájú pé o ní ìlépa. Don't allow anything to distract you now. Rí dájú pé o ní ìfojúsùn má jẹ́ kí ohunkóhun kókó sí ọkàn rẹ níyèméjì. Your prayer is watering. Àdúrà rẹ o ní o mo fẹ́ kí o sí ìfojúsùn sí. No, it's watering. When I'm saying something is watering. Ó sàn, ó sàn, ó sàn. Àdúrà rẹ sàn. You don't drink water. I drink water, sir. You don't drink water? I drink water. Okay, you say water, I'm saying water. Okay, that's sir. American language. Thank you, Dad. So it means you are a pure Nigerian. Yes, I am. Okay. That's the difference. Thank you, sir. When the Americans say water, you say water. This difference. You open your mouth wildly. America says water. I want to lift your hands up and shout. Olúwa lọ. Prophet Olúwa lọ. Mo fẹ́ pe àdúrà méje kan. I want to say seven lórí àánú yẹn. Just one message. Tó bá ti jókòó tàbí tó kákò. If you are bending or you are sitting, you have a problem. O ní problem. You have a problem. Ẹ ti disappoint mi látàárọ̀. You are disappointing me since morning. Ẹ gbàdúrà. You don't know how to pray. Ẹ ṣe nkankan. You don't do anything. Ẹ ti ń bí mi. I am even angry. What? Ìkíní. Ìyá tí mo jáde nínú rẹ̀. The mother I came out from. Bàbá tí mo jáde nínú rẹ̀. The father that gave birth to me. Àánú tí ò rí gbà. The mercy that they did not receive. Olúwa ṣe fún mi lálẹ́. Lord, give it to me. Oye tó wà àdúrà. Ní alẹ́ yìí, ìyá tí mo jáde nínú rẹ̀. Bàbá tí mo jáde nínú rẹ̀. Èmi dúró lórí àpáta ayérayé. Àánú tí bàbá mi náà ò rí gbà. Àánú tí ìyá mi ò rí gbà. Lọ́wọ́ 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 lọ́wọ́. Yes. Aya ọkà sídòpọ̀. Olú ẹjẹ́ kí n rí gbà. Olú ẹjẹ́ kí n rí gbà. Olú ẹjẹ́ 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 n rí gbà. Àánú tí bàbá tó bí mi. Àánú tí ìyá tí mo ti náà yà. Gbàdúrà ní orúkọ Jésù Kristì. Olùgbà láwá. Jesus will pray. Pariwo ńlá kan. Shout aloud. Ẹ má fi ṣeré o. Don't joke with it.
àánú tí kò sọ̀kalẹ̀ sínú ìran mi. The mercy that has never descended into my generation. Bẹ́ẹ̀ni, ẹ worú this small jangala prophet. Look at this prophet. This small jangala prophet. This prophet. From Ido. From Idos. Something that is happening in his life. Ohun tó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Has never happened in their family. Kò tí ì ṣẹlẹ̀ ní ìran rẹ̀. I know his father. Mo mọ bàbá wọn. I know his mother. Mo mọ ìyá wọn. But this is a what we call scarce mercy. Ṣùgbọ́n àánú tó ṣọ̀wọ́n ni èyí tá à ń pè léyìí. Very scarce. Ó ṣọ̀wọ́n púpọ̀ púpọ̀. Okay, let me say a real. Jẹ́ ẹ sọ wípé àá kò ṣe. Kò wọ́pọ̀. Real mercy. Àánú tí kò wọ́pọ̀. God favor him. Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún wọn. This is what we call mercy. Òun là ń pè ní àánú. In the hand of God is a beloved. Ní ọwọ́ Ọlọ́run àyànfẹ́ ni. O ma ya sídàkàrà. Le broso tuli kẹdàyàwó. O ti sàn lọ́dọ̀ rẹ. It has been sketched to you. Wa kò ní gbẹ mọ́. It shall never get dry. Yíra sídà kúba kàjíra kàtá ó kàṣídà pa. Ohun tó o ṣe tí àánú yóò fi kákúrò kò ní dé bá ọ. Amen. Ẹ gbọ́ ìyẹn. Hear this, my people. Ẹ dán mi wò. I want you to just test me. Ẹ ṣe kíni kan. Did one thing. Ẹ lọ ní ìgbà mẹ́ta. Just go 3 times. Ọlọ́run olúwa lọ. God of prophet olúwa lọ. Ọlọ́run olúwa lọ. God of olúwa lọ. Ọlọ́run olúwa lọ. God of olúwa lọ. Ṣàánú mi. Have mercy. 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 Ọlọ́run olúwa lọ o. Ọlọ́run olúwa lọ o. Ọlọ́run olúwa lọ o. Ṣàánú mi. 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 Ọlọ́run olúwa lọ. Ó yẹ ṣàánú mi. Àyàn mi àyàn. Àyàn mi àyàn. My drummer. Gbàdúrà. Ní orúkọ Jésù. In Jesus mighty name we pray. Olùkọ́lá wa. Amen. Mo mọ̀ wípé màá ráàánú gbà. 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 Àwọn slow. Ọlọ́run àlàyé yóò ṣàánú fún mi. Mo mọ̀ wípé màá ráàánú gbà. Ọlọ́run àlàyé yóò ṣàánú fún mi. Mo mọ̀ wípé màá ráàánú gbà. Listen. Ọlọ́run àlàyé yóò ṣàánú fún mi. Mo mọ̀ wípé màá ráàánú gbà. Mo mọ̀ o. Mo mọ̀ wípé màá ráàánú gbà. Mo mọ̀ wípé màá ráàánú gbà. Bí tèmi o. Mo mọ̀ wípé màá ráàánú gbà. Mo mọ̀ wípé màá ráàánú gbà. Nítorí pé Ọlọ́run àlàyé yóò ṣàánú fún mi. Mo mọ̀ wípé màá ráàánú gbà. Ẹ méjì méjì o. Ọmọ rẹ kò bá ṣàánú wa. Àkọ́kọ́ ti tó lẹ́dùnmọ̀ rẹ o. Kò bá ṣíjú àánú wò mí o. Mo retí àánú o tí ìyáàánú ò rí gbà o. Mo retí àánú o tí bàbá mi ò rí gbà o. Ọlọ́run àlàyé yóò ṣàánú fún mi o. Mo mọ̀ wípé màá ráàánú gbà. Ṣé ráàánú gbà? Mo mọ̀ wípé màá ráàánú gbà. Mo mọ̀ wípé màá ráàánú gbà. Mi ò rò bẹ́ẹ̀ o. Mo mọ̀ wípé màá ráàánú gbà. Mo mọ̀ wípé màá ráàánú gbà. Ọlọ́run àlàyé.
Olúwa. Mo fẹ́ lẹ́nu ba, mo fẹ́ lẹ́nu ba o, Ọlọ́run alaye yóò ṣàánú fún mi o. Mo mọ̀ mi pé aláàánú gbà. Ṣé lẹ́nu gbà o? Mo mọ̀ mi pé máa láàánú gbà. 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 Ọlọ́run alaye yóò ṣàánú fún mi. Mo mọ̀ mi pé máa láàánú gbà. Okun méjì, okun náà òkè o. Tọrọ káyé máa sọ mí di bọ́ọ̀lù àmúṣeré. Àánú rẹ̀ mò ń tọrọ káyé máa sọ mí di bọ́ọ̀lù àfẹsẹ̀ká. Àróyá àánú rẹ̀ mò ń tọrọ káyé mi òkè. Káyé máa sọ mí di bọ́ọ̀lù àmúṣeré. Àánú rẹ̀ mò ń tọrọ káyé máa sọ mí di bọ́ọ̀lù àfẹsẹ̀ká. Ìjọ bàbá mi o, mo fẹ́ káyé kó bá mi kiri mọ́. Bí àánú bá yọjú, ògo yóò jáde. Bí àánú bá yọjú, n ó ṣe rere. Bí àánú bá yọjú, wọ́n dùn wà lùyọ. Bí àánú bá yọjú, ọba mi yọra. Bí ọ̀nà àrùjú, wọ́n kì mí kú oríire. Àánú rẹ̀ mò ń tọrọ o. Káyé máa sọ mí di bọ́ọ̀lù àmúṣeré. Àánú rẹ̀ mò ń tọrọ. Káyé máa sọ mí di bọ́ọ̀lù àfẹsẹ̀ká. Owó kò ó. Àánú rẹ̀ mò ń tọrọ. Káyé máa sọ mí di bọ́ọ̀lù àmúṣeré. Àánú rẹ̀ mò ń tọrọ. Bàbá o. Káyé máa sọ mí di bọ́ọ̀lù àfẹsẹ̀ká. Bóyá kó máa sọ lọ má ti ṣe máa ṣe báyìí. Kọ́mà ara yóò mi ṣe báyìí. Kọ́mà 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 Come on, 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 come on,
yà tó yà ó yà kó wò yóò lọ fi re. Ìbẹ̀rẹ̀ ọdún kò kàìrè, ìwọ náà yóò kàìrè. Ó yẹ kó lọ sáàtò mi, ó yẹ kó lọ sáàtò mi. Pocket straight. Ó máa pọ̀ sí o. In the name of Jesus. Ọ̀dá ẹ̀wọ̀n kò ní dá o, ọ̀dá òkùnkùn ò ní dá o. Ami. Yóò sọ nílé rẹ o, yóò sọ nílé mi o. Ariwo ayọ̀, ariwo ayọ̀, yóò sọ nílé mi o. Yóò sọ nílé mi o, yóò sọ nílé mi o. Ariwo ayọ̀, ariwo ayọ̀, yóò sọ nílé mi o. Ọ̀tá pẹ́ ọ̀tá kan, ayé pẹ́ ayé kan. Ariwo ayọ̀, yóò sọ nílé rẹ o. Ariwo ayọ̀, ariwo ayọ̀, yóò sọ nílé mi o. Màmá mi òyìnbó, mo bá lórí kejì o. Mo dá wa. Bàbá nìkan kọ́ ló wá o. Jósì, ayé rẹ yóò dára, òní kí fún oró. Àmì náà. Àmì Jésù. Ẹ ó ṣoríire. Àmì. Màmá òyìnbó ta bàbá òyìnbó lọ́rẹ̀ àmì náà. Fọ́pọ̀ mi là ẹ gbọ́. Kọ́mà. Àyàn ẹyí ìlú padà o. Rege, dá ògo mi padà, dá ògo mi padà. Dá ògo mi padà pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Dá ògo mi padà, dá ògo mi padà, dá ògo mi padà pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Dá ògo mi padà, dá ògo mi padà, dá ògo mi padà pẹ̀lú ọwọ́ agbára. Dá ògo mi padà, dá ògo mi padà, dá ògo mi padà pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Ògo ta yẹ ti kó lọ. Ẹ̀yin àyàn fẹ́ ẹ̀mí ra o. Ẹ̀mí ra, ẹ̀mí ra, ẹ̀mí ra, ẹ̀mí ra, ẹ̀mí ra. Ṣètò bọ́dí, ṣètò bọ́dí, ṣètò bọ́dí, ṣètò bọ́dí, ṣètò bọ́dí. Dá ògo mi padà, dá ògo mi padà, dá ògo mi padà pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Ó yá. Dá ògo mi padà, dá ògo mi padà, dá ògo mi padà pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Ẹ̀yin ènìyàn, ẹ̀kọ́ ló ń wo pé ọwọ́ sókè o. Ṣùbáì, ọwọ́ ṣùbáì. Dá ògo mi padà, dá ògo mi padà, dá ògo mi padà pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Ó yá. Dá ògo mi padà, dá ògo mi padà, dá ògo mi padà pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Ó kù mẹ́ta. Dá ògo mi padà, dá ògo mi padà, dá ògo mi padà pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Dá ògo mi padà, dá ògo mi padà, dá ògo mi padà pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Ó máa ń bẹ̀. Nàìjíríà, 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 ògo mi nínú rẹ̀ o. Ó sọ̀rọ̀. Ògo mi nínú rẹ̀ o, ó dájú yóò sì máa tàn. Nàìjà Nàìjíríà, Nàìjà Nàìjíríà, ògo mi nínú rẹ̀ o, ó dájú yóò sì máa tàn. Nàìjà Nàìjíríà o, Nàìjà Nàìjíríà, ògo mi nínú rẹ̀ o, ó dájú yóò sì máa tàn. Nàìjà Nàìjíríà, Nàìjà Nàìjíríà, ògo mi nínú rẹ̀ o, ó dájú yóò sì máa tàn. Nàìjà Nàìjíríà o, Nàìjà Nàìjíríà, ògo mi nínú rẹ̀ o. Oh.
God bless you. Amen. What the Spirit is trying unti emi se is to give you different dimension. Oni ko fun yin ni orisirisi so that it won't be boring. Ki o ma ba da bi igba ti it won't be boring. You can't be praying alone. O le kan ma gbadua. Times that was called what we call interlude. Unti an pe ni awon akanse isise ninu adua awon dele. Must come in. It must come into that oh, God, oh, God, no, eh. So that you will be free. Nitori na wale turaka. The last round of the prayer. Ni akutan. The last round now. Ni ipele to kain. Ego. Hear this. Ele wayato. This one is different. The last prayer. Kopoma. It is not much. Oku isheju die bai. Just few minutes more. Afe gbadua. You want to pray? Oh yeah, Jimu by that. Hold on to that person. Fam. Madi Okweni Yamu. Please don't hold on to a dead person. You shout aloud. Can your power contain it? Wani show today. Are you here? So I show Wabi. Are you already here? So Agbara Mito. I am capable. Hear this, my people. I felt that we are made you. We want to pray 12 prayer. The last round, you know. That is the last session. Ejo, please. Don't be too pompous. Money, Gragaji. Don't be too big. Don't say you can't hold anybody. Maso ipe o le di enikenimu. Pray seriously. Gbadura pelu ikara. Pray with passion. Gbadura pelu itara. Pray with seal. Gbadura pelu ikara. Pray with enthusiasm. Gbadura pelu iwuri. And you shout aloud. This person I'm holding. Kia kia. Suddenly. Oluwa. Lord. Da kolore pada. Return is. Father, in the name of Jesus. This person that I'm holding. See the sudden effect. Lord, return every lost glory. Recover it completely. In the name of Jesus. Oh yeah, Baba. Dapada. Lord for Jesus. Oh yeah, Dapada. Dapada. Spiritually and physically. Oh yeah, Dapada. Ikolo. Oh yeah, Dapada. Baba. Recover it. Lord God Jesus Christ. In Jesus' name. Olgalawa. Mwenye me. Hold on to another person. Last round, Ilewao. That is the last one. Hey, girl, please. There is what we call agenability. Onti anpe ni agenability wa. That is. Inyanipe. Inkatoton. Eto die inkatun. Oyibolo so yibo. Ben, ni babo yibolo fo yibolo. Wani agana. So agenability. On ton gen agana on tutu. On ti o power kan. On ti a Viking thing. Brand new thing. Chassis. Ayayaya tia. Tia roba. Hey, sope. Ayayaya. Ayayaya. O polowo tami. O polowo tami. Oluwa ni e gbadun se pe o. The Bible. Kimo lolo o so pe gbadun se. But you can make a choice.
Shola decree authoritatively. Ota mi sori buruku. My enemy is caused. Wa ni la toni la. From today henceforth. Ota mi o ni rowo mu. My enemy will not succeed. She mo se pe. Have I made a cause? Ǹjẹ́ mo ṣe pé? No. Kí ni mo ṣe? I am only decree. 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 Mi ò gbọ́. Decree. O ma Olúwa bẹ́ẹ̀ ṣe rí mi sọ̀rọ̀ burúkú láyé mi. God says I must not utter evil words. Ẹ tàṣẹ mẹ́ta kan sí. Just three more decree. Olúwa o. Authoritatively. Kí oṣù tó parí. Before the end of this month. Jẹ́ kí ọ̀tá mi ó lọ bójú. Let my enemy go to the grave. Ǹjẹ́ mo tún ṣe pé báyìí? Have I made a cause? Ẹ lè gbọ́ burúkú lẹ́nu mi o. You will never hear bad thing from my mouth. Àdúrà kejì ń bọ̀. This is the second one is coming. Ẹ tàṣẹ kan. Just say an a decree of authority. Ọ̀tá mi o. Say my enemy. Ọ̀tá mi o. My enemy. A ó fi ọrú bọ. We will make you as a sacrifice. Kí àmì mẹ́ta lé. Amen. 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 The last ashe. Just the last decree. Authoritative decree. The last ashe. That's the correct English. So the last ashe. So it yen overall is a failure. The last ashe. Tan ba tin ta lo so wa ni babo yibo ati ya oyibo lo so. The last ashe pronounced by babo oyibo and mama oyibo. And the yao yibo. And the yao yibo. Oh, so yibo so. Sorry, sir. My God, was Oluwa o. God, Otu akoko. It is time. Bí ọ̀tá mi bá sùn. Wait, my enemy is asleep. Láti òní lọ. From now henceforth. Má jẹ ojúmọ́. Don't let him wake up. Ǹjẹ́ mo wíre àbí mi ò wíre? I said it well. Number two. Oh, Jimura. Hold on to that person. Second person. Ẹ gbọ́ nǹkan tí Olúwa sọ. Hear what the Lord has said. Toba ẹ kan ṣe báyìí. You lift the hand up. Ẹ kan ṣoṣo. Just once. Mo fẹ́ mẹni tó morúkọ Jésù pé nínú ẹni tó dìbò. I want to know the person that knows how to call the name of Jesus. Màgbọ́n wa ni. A fẹ́ dára wò. We want to examine each other. A fẹ́ mẹni tó máa gbé jù náà ìwé jẹ́ jù. Among the two of them. Ẹ wọ kan. Eléyìí ó wo pé òun sí ẹni yẹkẹrẹ ẹ máa wo ṣó. Nígbà tán náà fẹ́ mẹni tó máa gbé jù ní. Èmi olórin. Emi ìjọyọ̀ be saying oh my God my fearful son emi ẹkùn my fearful son self lọ́wọ́ ọmọ jẹ́jẹ́rẹ́ yìí in this hand of this oni yẹ ọwọ́ mi pa wòlíì say my hand has touched the prophet emi apostu me an apostu si awọ wòlíì kékèké bí mi ò rí ìkàmú mo dìdì mú o gbé sókè lifto sọ wípé agbẹ́rò fún gbogbo ẹ̀ sí we must act on ajẹ́ ọgbọ́n dọ́ọ̀ wàá wá gbé sókè you now lift it up tó mo fẹ́ mẹ́rin tó mọ kí ni ẹ pẹ́ yìí I want to know who can call the name of the Lord yóò kó jẹ́ Jesus ẹ yóò tó bá ti kàn wà ní olúwa dìde the Lord arise gbogbo rere tó bàjẹ́ all the good things that has got spoiled ilé ẹni tí mo dì mú yìí in the life of the person I'm holding ẹgbẹ́ àtúnṣe re-revive orere tó bàjẹ́ what has got spoiled nínú ilé rẹ̀ in his house nínú iṣẹ́ rẹ̀ in aware nínú ayé rẹ̀ in alive ẹgbẹ́ àtúnṣe come and be repaired by new ìgbà tí ẹ gbé ẹgbẹ́ kẹ́mìrì tó morúkọ yẹ́sùn oyè gbé ìdáná ọmọ Jesus gbogbo di oku ayeraye mo aye baba ayeraye lorúkọ Jésù ayeraye ẹgba ayeraye ẹgba lorúkọ Jésù ẹgba lorúkọ Jésù ẹgba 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 gbogbo rere tó ti di oku nínú ayé rẹ ẹgbẹ́ àtúnṣe ẹgbẹ́ àtúnṣe ẹgbẹ́ àtúnṣe ẹgbẹ́ àtúnṣe gbàdúrà in Jesus ní orúkọ Jésù Kristi olùgbàlà wa ayanmi ayan my drop it o dúró níwájú ẹni lọmọ ẹni kẹta
just go and hold the third person. But mo pay I believe wole lo you can go for e ma ba mi nu je o ma sase ma mu eyan mi ma mu aloku to ba ti gbe aloku ibere tun yo hold onto an inferior Joshua gbe eniyan wo stand in front of that person so pe show liar are you brave ayan mi ayan soro sha sheri naba kile wa mo fe wo boya eniyan ma jo die I want to know whether that person know how to dance mo fe wo boya ma jo number 2 you know how to dance number 3 ko ju si gbogbo aye wo e boss mi kuro e wa ile mura gbogbo aye eyan asiri tu kuro mo ba to ai pe mi ni baba e boss mi tai pe mi lo guy boss mi show mo bo se ma se yen to kan ma so ri ele yen to ba wo ele ni ko ma lo be ko ma sha dagbura kan ki gbogbo aye wo e won gbe life o ma gbo o Josh dada Babi da loni o so bi dire Babi da loni o so bi dire Olorun ayo baba lola Babi da loni o so bi dire Babi da loni o so bi dire Babi da loni o so bi dire Olorun ayo baba lola Babi da loni o so bi dire Babi da loni o so bi dire Babi da loni o so bi dire Number 2 Ijama kan to sele ki se fiction it is ele ki se boju boju not a fiction ri ni ni o igba ti ijo yen lo when they igba ti number 3 yen se ko se bayi owo eni to fe bayi o ti wa ti ijo ti gbe lo sarin ma wa igba ti number 3 oni when I say number 3 if I let ma ijo ti wora the dance has taken the person further. Hold on to the person one. Make you like you.
Number kini. Ego number kini. Eh? Number kini. Ise me pe ase le fe ka mo. Eh? As number 3 re. Eni aketa re. Je me pe toyin bo ba nsoro, eyan dudu ma wa confused. That's the problem. Ten ile ni. Yes. Eh? So oyinbo meji da gugu eyan, oyinbo meji ti da gugu eyan, oyinbo o da yin lorun. It is a pity and pity and pity. Yam rama mi be yen ma jan do ti e o mama, don't let them say you go manage here essential commodity ni wa manage them mo like bi to do si yen eru en ba mi mo funra si e o sha fe park lo le mi sha o fun mi ni face mo ko ngba kini o tun fun mi keji sugar iketa to fun mi mo gba enu alodun si mi alodun si do park eru e wa Osogoya Only Vitor la Vitor lua sheto ni Yaya ki mo number 3 third person e pariwo you shout aloud e kan yo jaba ti ni yoruko Jesus name of Jesus Joseph oni ibine ro si mi Joseph said you thought evil of me shuba but God Olua sodirere turn it good to me. And anything mo dimo yi. Say the person I'm holding. Eyin biti pelu aye re. Every evil thought in him I. Eyi pada. E dire loni. Transform your go wa dua. Father in the name of Jesus. Every evil in the life of the person I'm holding. Turn around. Turn to good. Turn to good. Gbogbo ibi ti a ro si o loni gbogbo ibi ti a ro si o loruko Jesu Oluwa yi pada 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 gbogbo ibi sojirere dua dua loruko Jesu Kristi Olugbalawa amen number 4 elekerin be ise ti dimu have you hold on ki n se tore re o number 4 is not a joking number 4 e pariwo la kan kon chance ba to ba ti apata ayeraye the rock of ages wa ni orko Jesus in the name of Jesus apata ayeraye rock of ages eni ti mo dimu yi this person I'm holding mu sugar take it away re kuro and stick o ye go wa jua Oruko Jesu Olorun ayeraye apata ayeraye o eni ti mo le mo yi shuba mo shuba ati apoko Oluwa mu kuro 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 Bashua Your God, Jesus Christ. Olga Lala. Number 5. Oya di mu kaka. Hold on. O le wa yan lo seyin o. You can serve our first ko lo tu kan. O le mari marun mo. If you don't get out of one place, you may not get out of five. To ba te pariwo when you shout aloud. One anything mo di mu yi. The person I'm holding. Lati oni la from today henceforth o to fi nira se whatever you do with your best you se ninu iro let it o ye go wa dua Thank you.
ẹ fi rọrùn ṣe gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristì olùgbàláwa. Number 6. Oya mú èèyàn mi. Hold on to another person. Tó o bá wà níbi tó, má gbálòkú o. Please don't take an inferior. Ẹ má gbálòkú o. Or hold on to leftover. Ìṣẹ́jú mi kú kékeré. Just few minutes more. Ẹ gbọ́. Hear this. Ẹ gbọ́. Please. Ẹ má. Number 6. Ẹ yí ọwọ́ padà. Just change hand. Kọjú sí. Face that person. Àbúrò, come. Fi sí mi lẹ́nu. Ṣé o ti kọjú sí? Have you faced that person? Ẹ ṣe báyìí. Hold on to the shoulder. Oya, do it. Ṣé o rí pé mo sọ fún yín pé nǹkan tó fẹ́ gbà lẹ́ni? O yà tọ̀ lọ́dún. Oya! That the difference is clear. O rí. You don't see anybody. Mi ò ní kó fọwọ́ kan yàn ọlọ́yàn o. Please, I did not ask you to. Mo rí ẹ o. I can see you. Èjìká ni o ti lọ débi àyà. Hold on to the shoulder, not to the chest. Ìgbà mẹ́ta yẹn yóò le. Three times will be tough. Yóò le. Will be tough. Wà ní orúkọ Jésù. In the name of Jesus. Ní orúkọ Jésù. In the name of Jesus. Wà ní mo gbé ọwọ́ lé ọ. I lay my hands on you. Àmúpọ̀. Every failure. Àti àṣetù. Nínú orere. In goodness. Kó di èèwọ̀ lónìí. Ṣùgbọ́n ó yẹ kó wà dúró. Lórúkọ Jésù nínú ìpè nínú iṣẹ́ ìránṣẹ́ ó yẹ kó di èèwọ̀. Àmúbọ̀ àti àṣetì. Àmúbọ̀ àti àṣetì. Failure and imperfection. Àyàn. Father Lord. Àyàn. Yes. Make it a taboo. Bẹ́ẹ̀ni. Make it a taboo. Àmúbọ̀ àti àṣetì. Àmúbọ̀ àti àṣetì. Gbọ́dúà. Oya. Ní orúkọ Jésù. Olùgbàláwa. Amen. Dúró báyìí. Stand firm. Ẹjọ́. Please. Number 7. Mo fẹ́ pèsè méjì. I want to divide it into 2. Ẹ wò mí. Look at me. Ẹjọ́. Please. Ẹ kọ́ nígbà méje. Just 7 times. Ṣé máa ti kọ́ ngbà kíní? When I take it the first time. Ẹ kàn bẹ̀rẹ̀ sí ń kọ́. You just take it alone. Wà á kọ́ ngbà kíní. Wà á ti pé méje wà wá dáké. And you stop. Ṣọwọ́ba. Stretch your hands like this. Olúwa jáde sí mi o. Lọ́nà tí mo lè rò. Olúwa jáde sí mi. Lọ́nà tí mo lè rò. Olúwa jáde sí mi. Lọ́nà tí mo lè rò. Number 7. Brand new. You go, wow. A brand new person as the number 7. No, serious, yo. I'm very serious. Yeah, my dad, my dad, for Lord. Do you know the prayer I came to pray for you this year? It is not an inferior prayer. You should be serious. I want you to be serious about it. You should be serious. Yes. When you told your coin, I know you shame. All you are seated, I pity you. I do have a share for 15 minutes. My prayer is just up to 15 minutes.
gbogbo ẹyin tí ẹrù pé ago wà lọ́wọ́ yín yẹn fake ago lẹ́ra. You that thought that you have a wrist watch, it is fake. Àwọn ago oṣodi kiri, ẹ máa rò pé ẹ lo ago. You be using oṣodi wrist watch and believe it is. Ṣé mi? Ẹ ń tọ́ mi ń jà. Olúwa sọ fún mi pé àwọn ayọ̀ nínú kan wà lọ́wọ́ ọ̀tún mi. Bí mo ṣe ń bọ̀. There are some tormentors as my papa's right. The Lord has revealed it before. Olórí wọn ó wọ aṣọ blue. Their leader is putting on blue. Right hand side. Wọ́n wà níbi tí ọ̀tá máa ń wà. Ṣé number 7 nìyẹn? Yes. Ẹ gbọ́ kò tó lu aṣọ. Ẹ gbé sókè. Raise it up. Ẹ̀kan ṣoṣo ni o. Just one. Má gbọ́ tó bá ti ní orúkọ Jésù. When you say the name of Jesus. Ẹ gbọ́ ìkéje. Ẹ wá sọ ní ìgbà mẹ́ta. You say it 3 times. Wà Ọlọ́run àwọn bàbá wa. God of our fathers. Ọlọ́run àwọn bàbá wa. God of our fathers. Ọlọ́run àwọn bàbá wa. God of our fathers. Ẹ máa gbọ́ o. Hear this. Number 7. Ojo ibuku ti a ki dawo re duro. The rain of blessing that can never cease. Bẹ̀rẹ̀ sí ìrọ̀ sórí ẹni. Let it come. Oye tó wà dúró. Lórúkọ Jésù, Ọlọ́run àwọn bàbá wa o. Ọlọ́run àwọn bàbá wa o. Ọlọ́run àwọn bàbá wa o. Ojo ibuku ti ẹnìkan ki dawo re duro nínú iṣẹ́ bàbá nínú ayé wọn nínú iṣẹ́. Olùwàjọ bẹ̀rẹ̀ sí ní lọ. Olúwa kò da sí ọ lórí. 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 Ojo ibuku ńlá. Olúwa kò da sí ọ lórí. Olúwa kò da sí ọ lórí. Gbàdúrà. Ní orúkọ Jésù Kristì, olùgbàlà wa. Lọ wá number 8 rí níbikíbi tó bá wà. I want you to search for number 8 wherever he or she may be. O lè kú òbí. O gbọ́dọ̀ change ibi tó wà. Change the location and the position that you have. Ẹ sọ fún Jésù bẹ̀yìn. I am begging you, please. Please. O lè gòkè tó a ti fẹ́ dìmú. You may come up when you want to hold the prophet. Ẹ má tara yín o. Don't deceive yourself. I bet it with you. Mo ti sọ fún ilé ẹ̀kẹ́ pé màá gbàdúrà ìsọjí ọ̀sẹ̀ kan. Ó yẹ kí n ti wà bí láti Monday bẹ̀tì bíi pé àwọn olóríṣẹ́ transfer mi kó lè kó. Our father should have been here on Monday, but that day has been transferred from Lagos to Oshogbo. Sunday to kọjá ni mo ṣe 7:40 ni first tag. Sunday was Tuesday mo ṣe park wá sí Oshogbo. Tuesday he moved totally to Oshogbo. So àwọn àlejò ò lè fi lélẹ̀. And you cannot leave the visitors. So mo bẹ̀yìn. I'm pleading to you. Mo mọ̀ kẹ́kẹ́ mo ṣe o. I know what I'm doing. It is not somebody who reject. O wa lọdọ mi lọjọ. He was with me. Lekko. On Lagos. Tuesday yẹn. Also in Oshogbo. He also came. O tún wa lọdọ mi so. He was there with me. Mo n di ìdí ọ̀sẹ̀ kan lele. I am doing a week revival today. Next year kò ní rí bẹ́ẹ̀. Next year I tún be so. Are you Satan? Gbogbo ẹyin tí ẹ ní refine English. Are you Satan? If you know you are having a refined English, people are you Satans? When you understand a grammatical, to Obama, yes, I'm Satans. Are you Satans? Down. Wàá dá wa lóhùn wípé yes I'm Satan. Dúró dúró dáadáa. And dúró dáadáa. And dúró dáadáa. And dúró dáadáa. Sọ pé no shaking. No shaking. Number what? Number 8. Ẹjọ́. Ẹ lọ gbà mẹ́ta. Just three times. Ẹni tó a ti li orúkọ Jésù. In the name of Jesus. Ẹgbẹ́ o, li orúkọ Jésù. In the name of Jesus. Li orúkọ Jésù. In the name of Jesus. Li orúkọ Jésù. In the name of Jesus. Iná o. Iná o. Fire. Iná o. Fire. Mẹ́ta. Ẹ̀mí mímá. Holy Spirit. Ẹ̀mí mímá. Holy Spirit. Aṣọ àṣírí. The clothes of secret. Títí tí ọjọ́ ikú rẹ̀. Till the day of death. Olúwa dàbò. Father endow him with it. Aṣọ àṣírí. The cloth of secret. Ẹni tí mo dìmú yìí. Of the person I'm holding. Olúwa dàbò. Father cover him with cover her. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. In the name of Jesus. In the name of Jesus. Iná o. Three times. Fire. Three times. Ẹ̀mí mímá. Holy Spirit. Ẹ̀mí mímá. Three times. Aṣọ àṣírí. The cloth of secret. Tí a kì í ká kúrò. That nobody can ever take away. Olúwa dàbò. Father cover this person. Oye tó wà dúró. Prayer. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ọlọ́run mọ̀jẹ̀bú aṣọ àṣírí tí ẹnikẹ́ni kì í ká kúrò nínú ayé bàbá nínú ayé ìṣe nínú iṣẹ́ ìránṣẹ́ wọn nínú ìgbéyàwó iná o ẹ̀mí mímọ́ o yá dàbò.
láti ọ̀run wá kó dàbò ọ́ aṣọ àṣírí tẹ́bi ò ní fi pa ọ́ tó ò ní fi ráhùn lọ́jọ́ ayé rẹ tí dojo ikú olúwa kó dàbò ọ́ tilétilé rẹ bẹ́ẹ̀ ni kò rí gbàdúrà ní orúkọ Jésù Kristì olùgbàlà wa amen. Ẹ jọ please má ṣeré o ṣe ìwọ kan ohun tẹ́ra rẹ you there's someone here deceiving himself a kì í kọ̀hún olúwa ọlọ́run àwọn ọmọ ogun can't deny the voice of the Lord of hosts múnaba nine báyìí hold on to the ninth person múnaba nine hold to the ninth person ó ṣe ìdìbò ń tán múnaba nine hold to the ninth person múnaba nine number nine person múnaba nine number nine person ẹ wá ṣe ìjọwọ́ and change hand tó bá ti dùn báyìí when you hold hands together our feet can see by and you break one of the shoulder have you seen it share to me mo se se by have you seen it egbo ohun yi o hear this voice e ma gbagbe bi ti mo ti n bo tele o awon ise woli ti mo lo fun yin bo I am using the prophetic authority mo fe pari by and I'm about to run them pe agun me la ma si church e ago mẹ́wàá ni àwọn èèyàn a ti máa dé ṣọ́ọ̀ṣì 11 a máa bẹ̀rẹ̀ sí sharp gbogbo ṣọ́ọ̀ṣì gbọ́dọ̀ máa mì láti 10 láti wọlé báyìí láti ń wọlé máa ti dé báyìí gbogbo èèyàn máa jáde síta gbogbo èèyàn máa jáde máa ti gbogbo ilẹ̀kùn àti yẹmi adéọlá bá ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn o ní máa ti dé báyìí ò ní wọlé gbogbo èèyàn máa ti ilẹ̀kùn pátá àti window so ìta làṣẹ ti bẹ̀rẹ̀ so gbàtà bá ṣe tán àwọlé akọrin abẹ́ sí ń joyè so a ti joyè tán àwa sùn so màá jẹun lójú ìjọ so èmi nìkan ló máa jẹun ẹ ló dẹ pé ṣé àwọn olóyè yẹn gbẹrẹ fún ọfẹ bẹẹ kí pẹ bá sì ṣubúlù rẹ bí timothy ká ara tiẹ̀ ti ń ro mí yé gbogbo inú mi ló atẹ́gùn ibi ti pa mí bóyá màá ṣe wá òbí ń pa mí owó wà màá wá màá wá nàbà oh god ṣé èèyàn gidi ló mú wa yìí. Are you holding on to a good person? Béèni lọ́wọ́ ẹ pé are you original? Ask me are you original? Are you original? I am original. Tó bá fẹ́ sọ correct English wa ni no be fake o. No be fake o. Na original. Na original. Ẹ wá gbọ́ o. Hear this. Ṣé o ti ṣe mo ṣe ni ko ṣe? Have you done as I have directed you? Ẹ má yí omi padà. Please don't change my voice. Ẹni tẹ́bàtì ní orúkọ Jésù. When you say in the name of Jesus. Ẹni láti òní lọ. Say from today. Òṣì. Poverty. Ìràhùn. Òṣè. Kò bá o gbé mọ́. Will never live with you. Òṣì. Poverty. Ìràhùn. Wretchedness. Àti òṣè. And ease. Kò bá o gbé mọ́. Will never accept you. Oyè tó wà jù à. In Jesus. Ní orúkọ Jésù Kristì. Olùgbàlà wa. Ojú ọ̀tá ilẹ̀ mọ́. In the eyes of the enemy, it is already done. Múnaba ten. Number ẹwà. Wá dáadáa. Search for the person. Ṣé báyìí? Ẹ máa wá mi bọ̀. Ẹ máa wá mi bọ̀. Ẹ̀yin ènìyàn tọ́lọ́run rán sí mi. Ẹ máa wá mi bọ̀. Nínú ọdún tuntun. Ẹ máa wá mi bọ̀. Mi ò gbà o. Ẹ máa wá mi bọ̀. Ẹ̀yin ènìyàn tọ́lọ́run rán sí mi. Ẹ máa mo ní kẹ́ ẹ kọjú sí mi
fọwọ́ méjì wá wọn wá o ẹ̀kọ́ lówó òkè pẹ̀lú agbára láti bi gbogbo wá níbi tó ṣe sí àti ibi tí ò ṣe sí ẹ máa wá mi bọ ẹ máa wá mi bọ o ẹ̀yin ènìyàn tọ́lọ́run rán sí mi ẹ máa pẹ̀lú agbára ẹ máa wá mi bọ ẹ̀yin ènìyàn tọ́lọ́run rán sí mi ẹ máa wá mi bọ owó kó máa wá mi bọ àlàáfíà nínú omi ara àti ẹ̀jẹ̀ ara ọmọ tí ẹni tó ń fọmọ ògbóyè kó rọmọ gbà ẹni tó ń fẹ ògbóyè kó rèrè gbà ẹyin ènìyàn tọ́lọ́run rán sí mi o ẹ máa wà kíákíákíákíá ẹ máa wá mi bọ̀ ẹ máa wá mi bọ̀ o ẹyin ènìyàn tọ́lọ́run rán sí mi ẹ máa wá mi bọ̀ ṣé mo ti gba àdúrà yẹn kí mo ní kókó òun ayé yín ẹ ti gba nọ́mbà 10 nígbà tí mo ní ẹ wá mo ṣe kọ orin yẹn ẹ wá ẹ máa wá mi bọ̀ mo mọ nǹkan tí come mo mọ nǹkan tí mo sọ fún yín so ẹ̀yin rẹ̀ pé máa gbọ́ àwọn àdúrà àárọ̀ àtẹ̀wọ́ àárọ̀ wà àbíkú àárọ̀ wà àkìlàkà àárọ̀ wà so applaud kò yẹ kẹ́ máa fọ́ lọ́rùn ní nǹkan rádà rà so don't give God bad things òtítọ́ àyàn mi àjàn my brother me too ó ti sàn mi ò gbọ́ nkankan mo fẹ́ àdúrà mi kú 10, 11, 12 ò ní lò ó lọ ọ̀la kọ́ o ó ní lò ó lọ ìbànújẹ́ ọjọ́ pípẹ́ ò ní lò ó lọ ọ̀la kọ́ o ó ní lò ó lọ ìdààmú ọjọ́ pípẹ́ ò ní lò ó lọ ọ̀la kọ́ o ó ní lò ó lọ ìdààmú ọjọ́ pípẹ́ ò ní lò ó lọ ọ̀la kọ́ o ó ní lò ó lọ ìdààmú ọjọ́ pípẹ́ ò ní lò ó lọ ó ní lò ó lọ ìdààmú ọjọ́ pípẹ́ ò ní lò ó lọ ọ̀la kọ́ o ó ní lò ó lọ ìdààmú ọjọ́ pípẹ́ mẹ́wàá yẹn wá gbèsè ọ̀yá ohun tí mo ní ká ṣe yẹ ti yé ẹ wá pariwo shout aloud olùrànlọ́wọ́ my helper ẹyọkan a single helper ti ń gbẹ́rù ẹgbẹ̀rún ènìyàn that will carry the load of thousands ẹyẹ ẹnìkan ṣoṣo just a single person ẹ mọ máa gbọ ẹyẹ ẹnìkan ṣoṣo ló gbé mọ́tò fún mi lọ́jọ́ Sunday a single person gave me a car mo sì wá rántí ẹnìkan and I remember somebody gbogbo ìjọ ló dáwọ́ tiẹ̀ they all contributed for him lọ́jọ́ ìjẹ́jọ́ yẹn náà ni o the same last Sunday o n ṣe effort he's doing some effort gbogbo ìjọ dá owó all the church contributed money wọn ra mọ́tò 1.4 fún and bought him 1.4 worth of car wọn ṣì jẹ gbèsè 600 and they are still owing 600,000 so ó gbé mọ́tò àìn lọ and he took the car away so èmi sọ pé mọ́tò yẹn ò ní bá and I said there is a gbogbo ìjọ ló dáwọ́ yẹn o all church contributed that money èmi ẹyọ ẹnìkan ṣoṣo but myself just a single person òfin kiri òlilẹ òfin pálí náà ti ẹgbẹ́lẹ́ mi lọ́wọ́ he only gave me èmi ọmọ wọn ní bàbá ẹgbà just gave me èmi tí ẹrù pé ṣẹ́ẹ̀kì ló wà náà I thought it èmi tí mo ti ń dorí ẹ̀kọ́ dàgbà tí kọ́kọ́rọ́ bọ́ọ̀lù rẹ̀ when I was turning it over I saw the key ìṣó méje ló kọ́ jáde I polluted 7 times ìkíní jáde mo ní ọlọ́run ẹ̀rọ ìkejì tún jáde ọlọ́run ẹ̀rọ ìkẹ́ọ̀dísì olórí méje until the 7th one jà síwájú coffee forward jà sọ́tún jà sósì jà sẹ́yìn ẹ má ṣe pé o
Talobalawa. Timbati so wa ni ota ile ati ota ode talobalawa ota ile ati ota ode number 10 e kariwo yen ko leju shout aloud o rere ti mo wa ti laye that goodness I have searched for in life ayuene kan that single person single helper let him give it to me what many cannot do let a single person do oh yeah, go on, yeah. Face me. Number 11. Ejo, mo fe bere kan. Share my down. Will you answer me this question? Share, you disappoint me. Won't you disappoint me? No, mo serious kin mi o joke mo. Share, you disappoint me. Oya, e wa se. Stretch your hands. Eko nigba kini marun le ma ko first time just 5 times Olorun mi yo si mi were Olorun mi yo si mi were nibi taye so pe ko so na yo si mi were oya o Olorun mi yo si mi were Olorun mi yo si mi were nibi taye so pe ko so na yo si mi were Wani, you see me where first some in praise. Eleru mi yin. First some in praise. Wani, you see me where come out to me. Listen. You see me where emi mima eleru mi yin. You see me where o pari eniyan wa. You see me where
ẹ̀mí mímọ́ ẹlẹ́rú mi lọ sí mi wẹ́rẹ́. Mi ò gbá ẹni tó lo pat yẹn ò lo pat ìwọ ò sọ̀rọ̀ then wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ pé ṣé o lẹ́mí ẹ̀ báyìí gbogbo ẹ̀yin okùnrin ẹ ṣe ọba okùnrin okùnrin gidi ẹ̀yin dà ẹ̀yin ni baba bass ẹ lu bass fún bass ẹ̀yin that's right ó yí àká yẹ́yẹ́yẹ́ ẹ̀yin obìnrin ẹ ṣe báyìí treble or soprano or ẹni tenor tó bẹ́ẹ̀ ọ̀ ọ̀tọ̀ nínú ọkùnrin àtọ́bìnrin ta ló máa gbà ẹ́ ọ̀dà ẹ máa gbọ́ part me yọ sí mi wẹ́rẹ́ yọ sí mi wẹ́rẹ́ ẹ̀mí mi máa lẹ́rù mi yọ sí mi wẹ́rẹ́ óyà o yọ sí mi wẹ́rẹ́ mi ò gbọ́ ohun kan mo fẹ́ gbọ́ ohun bẹ̀ yẹn mo ní yọ sí mi wẹ́rẹ́ o yọ sí mi wẹ́rẹ́ ẹ̀rín mi náà yọ sí mi wẹ́rẹ́ yọ sí mi wẹ́rẹ́ ẹni tó wà níwájú mi mo ní yọ sí mi wẹ́rẹ́ yọ sí mi wẹ́rẹ́ wẹ́rẹ́ ẹni mi máa rẹ̀ yọ sí lẹ́tọ̀ọ̀kẹ́ ọ̀rún o yọ sí mi wẹ́rẹ́ o ẹ̀jẹ̀ pàtì sí yọ sí mi wẹ́rẹ́ ó gbọ́ ìwọ gba máìkì mo bá máa fọ́ nítọwọ́ mi mo láìkì ohun tó ń já sí ẹ òun ní kanáàtì mo fẹ́ gbọ́ ẹyin ti bí ẹ dàrú kí n wo kẹ́tọ́ máa mo ní yọ sí mi wẹ́rẹ́ o yọ sí mi wẹ́rẹ́ ẹ̀mí mi máa lọ́rọ̀ mi yọ sí mi wẹ́rẹ́. Number 11. Ekokola. Ṣé kì í ṣe alùpùlùgbé? Ẹ wá gba máìkì yìí. Ẹ parọ́ ẹ̀. Ṣé ẹ parọ́ ẹ̀. Ọya ẹ wa lọ ibi tó bá wù ẹ wa lọ. No. Lẹ́yìn kì í ṣe pé mi ò lè dì ẹ́ mú. But problem tó ní pé o kúrú. So that's my problem. So o tún lè dá mi padà sẹ́yìn. Go and look for your size. So onikaku lo mo level e na. Pastor Segun won pe yi. Ah, emi. Alapo emi ni ka wa ko run ori mi lo. Emi, eni to ni problem tele. Se dada. Alo o se mi lore. Ika lo se mi. Ko se mi. Kí ẹni tí mo kọ̀ kí ni yàtọ̀ kí ni yàtọ̀ ẹni ẹ̀jẹ̀ wa worst my sense yẹ àyà ẹ ló bà mí lẹ́rù ìyàwó mi àyà òfẹ́ tẹ́lẹ̀ kí n wá délé kó wá dalẹ́ kí sáìsì mi wájú tiẹ̀ lọ that's another problem entirely so I reject you too mi ò lè jẹ́ kẹ́ ẹ kó bá mi ṣé wọ tó báyìí tó wọ white ní aṣọ èṣù ló wọ yìí kí wọ́n bá ṣe owó aṣọ dúdú kí ló fún kíni igi màá jẹ́ kó tiẹ̀ bá mi.
number killer wajo number 11 to ba je ko laya iwo wa sakose nkan kan just make sure you get somebody sakoba ko yi si make you get somebody so pe ire mi ti de say my goodness has arrived so pe ayo mi ti de my joy has arrived so pe oju mi ti rire say my eye have seen goodness e wa yi pada and talk ego say ego number 11 yin ejo this is 11th one please kokoro the key ti o si gbogbo ojo that opens the day to ji gbogbo ose and opens the week to si gbogbo osu and opens every month yo wa mba yen odun 2018 in this year 2018 oluwa fileni ti mo di mo lowo give the key to the person I'm holding kokoro to si gbogbo ojo the key that opens all day kokoro to si gbogbo opens all week Open all in year 2018. Feel anything more than love? Give unto the person I'm holding. Ewa shekinika for me. You will not do something for me. Ewa losi adua uruko Jesu meje. Just seven names. Toba Jesus. Ekaro. In the first one. Okay. Your voice will be heard. Wawa shoni dameje. Kokoro na da. Da, here the text. What you go? Oh, God, Jesus. Kokoro to si gbogbo ojo, kokoro to si gbogbo ose, kokoro to si gbogbo osu. Lorukọ Jesu ninu odun 2018, Olorun yonde fun baba, yonde. Asakotale ni oruko Jesu Kristi olugbalawa number 12 eyin tell me ko mo like orin kan you that know that I love music very well now lo wa number 12 search for the 12th person number 12 the 12th person ma je ni emu wa koju si mi shaje wa le gbe orin yen e mo mi Oluwa ja mi gba Je kanu mi o se o o Eyi taye je mi ni yato Oluwa ja mi gba Baba o baba Oluwa ja mi gba Je kanu mi o se o o Oh,
ló wá já mi gbà. Ẹlẹ́tẹ̀ mi o. Ọ̀tàjáwọ́ ọ̀tàjáwọ́ nínú ọ̀rọ̀ ayé mi o. Ọ̀tàjáwọ́ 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 nínú ọ̀rọ̀ ayé mi o. Ọ̀tàjáwọ́ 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 nínú ọ̀rọ̀ ayé mi o. Ọ̀tàjáwọ́ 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 nínú ọ̀rọ̀ ayé mi o. Ọ̀tàjáwọ́ ayérayé bàbá ọlọ́wọ́ àpèjú wa o. Ogun ayé ò gbọdọ̀ jà mí mọ́. Èyí ayé ò gbọdọ̀ rán mi o. O bá ṣe mí lóore ẹlẹ́dùnmarè o. Òbá yí ìgbàgbọ́ padà bábá. Òbá dá mi lọ́lá. Kò yí padà, kò yí ìpadà. Má jẹ̀mú tó lè kì í. Kò yí padà, kò yí padà. Kò yí padà, má jẹ̀mú tó lè kì í. Kò yí padà. Má jẹ̀mú ikú kò yí padà. Àgbà kò yí padà o. Àìrọ́pọ̀tò kò yí padà. Àgbàna kò yí padà o. Má jẹ̀mú tó lè kì í. Kò yí padà. Kò yí padà. Kò yí padà. Má jẹ̀mú kò lè kì í. Kò yí padà. Ikú kò yí padà. Ìbàdí jẹ́ kò yí padà o. Má jẹ̀mú tó lè kì í. Kò yí padà. Kò yí padà. Kò yí padà. Má jẹ̀mú tó lè kì í. Kò yí padà. Kò yí padà. Ẹ̀gàn lára mi o. Àbùkù lára mi o. Àṣetì lára mi o. Ìbànújẹ́ lára mi o. Ẹkú òṣì ọjọ́ gbogbo. Kò yí padà o. Kò yí padà. Má jẹ̀mú tó lè kì í. Kò yí padà. Ó yá. Kò yí padà. Kò yí padà. Má jẹ̀mú tó lè kì í. Kò yí padà. Ó bá níbẹ̀. Lókù rẹ̀. Èmi náà rìn wọnú oko lọ. Lójú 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 rẹ̀ ṣẹ́ o. Èmi náà rìn wọnú oko lọ. Lójú rẹ̀. Èmi náà rìn wọnú oko lọ. Lójú rẹ̀. Èmi náà rìn wọnú oko lọ. Lójú rẹ̀. Èmi náà rìn wọnú oko lọ. Lójú rẹ̀ ṣẹ́ o. Èmi náà rìn wọnú oko lọ. Lójú rẹ̀. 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 Lójú rẹ̀. Bí ó máa dára fún mi o. Lójú rẹ̀. Bí ó máa dára fún mi o. Bẹ́ẹ̀ lójú rẹ̀. Ayé ó máa dára fún mi ṣá. Lójú rẹ̀. Yóò máa dára fún mi o. Lójú rẹ̀. Ìjọba mi yóò máa dára fún mi o. Lójú rẹ̀. Ó náwó sẹ́nu ká. Máa dára fún mi o. Kò má náwó sẹ́nu ká o. Lójú rẹ̀. Yóò máa dára fún mi o. Lójú rẹ̀. Yóò máa dára fún mi o. Yóò máa dára fún mi. Yóò máa dára fún mi o. Ilé-kílé ó dára fún mi o. Yóò máa dára fún mi o. Lójú ọ̀tá ó dára fún mi o. Yóò máa dára fún mi o. Níbi gbogbo lọ́nà gbogbo lọ́jọ́ ayé mi o. Yóò máa dára fún mi o. Nínú ọdún tuntun tí mo wà. Yóò máa dára fún mi o. Lóṣù yìí tó parí. Yóò máa dára fún mi o. Ẹjọ́ ní ìgbà máa ń wó. Yóò máa dára fún mi o. Ogun mẹ́rin lóhùn òkè. Yóò máa dára fún mi o. Àyàn mi ò bá kíyèsí o. Yóò máa dára fún mi o. Béèkì pẹ̀lú agbára. Yóò máa dára fún mi o. Ẹyọ kan tí yóò parí. Yóò máa dára fún mi o. Nọ́mbà ọ̀tán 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 sọ pé Jésù ò ṣe. Thank you Jesus.
glorious. Wa se bayi. Place your hands on top of last one. Show to the right. Place your hand on top of each one. Otiri. Otiri. And wa fi sani awa wa bayi. I want to learn that 12. What you talk? You're going to call the name of Jesus Christ 12 times. The gathering of good things. Abo Oshie. Jerry Kwe, oh yato. Abiko yato. I want to be yato, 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 yato. Do you give me me or me yeo? Abi ayan na shati pe 30 bayi abi 40 mi o meye pe ti ko bodo jora pe ko ma ka na lo ma nse sele o fe be se ka lola olohun si mo si dupe to ka le ni ma te lo tori oto ni ke tun ma gbadura keka so mo si dupe lowo olorun pe ola lo fi si awon woli ori oke toju won ma ri orisirisi a ma ri yen. One can, as it my kind of basis, go to car. Glorious, you don't fair cow, don't fair cavalo. Ebbo, hear this. And Jerry Damidilla, 12 times you call the name of Jason, the name of Patrick Damidilla, and it's 12 times. The gathering collective of goodies, myself and I holding each other. Any at one, no, my gem. We enter into a covenant and the spiritual connection. Lord, give it to us. Give it to us. Give it to us. It to us. Pack it on to us. Oh, yeah, go as well. In Jesus' name. Oh, it all said that power machine come out. Kill your shield, Pierre. Power seed of power matauka shidaka. Rema seed of pura. Kill, shield come out. Seed of power machine up. Shield of Kuba can seed up. I put your forehead. Amen. Did you show eyes? Close your eyes as you are. Door, a career, a dilu. Close your eyes as you are. A door, please. Muniwa, MP, Bobo, Monka, Krilo. You know, I go far and wide. Tia Bagia, Gauni, Shetty, Mawas, or Doma, Mutisofoni, Prophet Aloki, Shuni Gibiti, Shibuima, Prophet Aloki, Shio, and Kisho, Polika. So, Obama. I want a shy it was a shy one. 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 It was a shy one.
Just 2 minutes. Close your eyes. Gbogbo eyin ti e fe gbe ise Olorun ga. If you want to lift up the word of God, 10 minutes. Please, just 10 minutes. Mo foruko Olorun be. I'm begging you in the name of Christ. Jiju re. Close your eyes. Ejo. Please. Mo wa awon eniyan tan le yonda 100,000 for Olorun. Just looking for those that can reach 100,000 for God. Omo Olorun mi soro pupo. I am a child of God, I don't speak much, and I don't know how to lie. Ti o ba le yonda 100,000 for Olorun, ma bo wa yi ni ba. 100,000 for God, please. Sugbon diju e. Blood close your eyes. Ikoko ni. Ikoko. Mo se ni ko diju. Mi o fe ran aseyan. To ba le fun Olorun ni 100,000. You can give God 100,000. That is why you come forward. Kika so. Just for me to. Ki wo le a lo si ri oko gbadura fun. And let the prophet pray for you. Awon kan ti e le fun Olorun pelu gbogbo owo ti a ti na. For all we are saying in this 1 week. Ki gbo wo so. He did not collect salary. Mo foruko Olorun be yin. I pray. Nibikibi ti e ba wa. Wherever you are. To ba mi ko le fun Olorun ni 100,000. No, you can give God 100,000. Jo jade wa sibi. Please come forward. To vale for Olorun ni 50,000. No, you can give God 50,000. Come out. Come out. Je mo se pe yen to le fun Olorun ni 50,000. God bless you. Sha du be yen. God bless you. Mo se so yen mi o godo e ma je ki ma tan yin awon se awon eyan ko ma lu agbara ka agbara I don't have faith. Ma kan so wo mi simple. God will bless you and honor you. You can give God 50,000. Only just come out. E gbogbo eyin ti le fun Olorun ni 30,000. You can give God 30,000. Daddy, come forward. She le pe ki se owo mo fi bere. I did not start with money. Sugbon koni da bo se ri. But it's won ke ma fun Olorun ni kankan. For you not 30,000 something. 30,000 naira. Te ba le fun Olorun ni 30,000, come on. Give God 30,000 naira. Te ba le fun Olorun ni 20,000. If it is 20,000, come on. Come out to join the people. To wa niwaju yi. Join the people. If you can give God 10,000. If yours is 10,000. Join the people. I want to jade. Eri mo se ran pe ki se pe oni ki ako ojo sugbon ise to ye ka se ni. Ikede ori radio stage ta wa is millions. If you can volunteer 10,000 for God. You can give God 10,000 naira. Ese God bless you daddy. God bless you. God bless you. God bless you. Eri pe ki se owo mo gbe soke. Kesi wo shine to mo ti duro. Volunteer 10,000 for God. So if you can volunteer 5,000, come. If you can give God 5,000, come forward. Please. 5,000. Ki wo na so pe mo fi owo si. So that you can say, I have a hand in it. Ijo. He didn't ask. To ba ko fun ai lo se. If it is his hand. Sugbon ise mi ko ri ijoba se wa. Awa ta je baba. We know the way we. Jo to le fun Olorun ni 5,000. Can give God 5,000 naira. Jo ikibi to ba wa. Wherever you are, come forward. Jade ni ikibi to ba wa. Dara ko mo won. Join them. Ojo re o je gbogbo e. Your friend. Gbogbo iwo to le fun Olorun ni 2,000. Can give God 2,000. Ti e ba fe ranse ranse o ye ke po. Love is ministry. O ye ke po bayi. You need to be more. E jade. 2,000. Wa dara mo to le fun ni 2,000. You can give God 2,000. To le fun Olorun ni 2,000. You can give God 2,000. O je bere odun ko dike e ma fun Olorun eyan ra card si phone. That is it. O ra card does not mean that you can so go school ma. Thank you. Thank you. School fees. Mo pare gbogbo e te le yo da 1,000 fun Olorun. And I hand it 1,000 naira. Toruko e ma wa nbe. That your name will be there. Ni bere odun join. 8,000 naira. Joy. Timothy Gadua. For ibikibi to ba wa. Wherever you are. Bo you kon Olorun. Honor God. Need the little things you can offer. In the little 50,000 still wa me. 50, 30, okay. 20, 10, 5, thank you. 2, and 1,000 naira. But it ibi ti mo pe ni. So join be kan be. Whatever category you join. 50. Being given to you is your cash number you can easily pay into. Eh but I ko logo kan lo duro nsin wa ma be jade gba to ba se to ba dele wa ni sina fun nkan mu e awon la fe ro mo e ta so ko Jesu ni. Now I want to pray. Error now. Sorry.
mo dúró lórí àpáta ayérayé ọlọ́run bàbá ọlọ́run ọmọ ọlọ́run ẹ̀mí mímọ́ ọba tí ń dáni lọ́lá ọba tí kò yí padà ọba tí ń fawọ́ ẹni sókè ọba tí ń ranni lọ́wọ́ ọba tí ń ṣìnà fúnni ọba tí ń lànà fúnni ọba tí ń jẹ́ kí ìyàkó jẹni ọba tí ń boni ní àṣírí ọba tí ń jẹ́ kí èèyàn kó ṣorí burúkú ọba tí kì í jẹ́ kí èèyàn kó wá sàdúrà kó má nìkan gbà ẹ̀yin tí ẹ jáde tí ẹ sì tó ń jáde tí ẹ mọ nǹkan tí ẹ fẹ́ ṣe fún ọlọ́run olúwa lọ kì í ṣe èmi gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ bu àṣírí ìrere gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ gbé ìrere sókè ó kéré kò kéré tí ẹ darapọ̀ mo sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ ọdún lélẹ́yìí ìrìn àjò ayé yín báyìí olúwa kó darapọ̀ mọ́ nítorí pé ẹ jáde láàrin ogunlọ́gbọ̀n ènìyàn ẹ̀yin béèrè tí mo rìn àti ẹ̀yin tó sì ń jáde nǹkan tí ó pọ̀ ní rere tí ẹ mọ̀ wípé ọlọ́run lè ṣe olúwa kó ṣíwèé kàn yín mo sọ ẹ̀yin ènìyàn yìí bí ẹ ṣe ń jáde tí ẹ ń gbóhùn mi àṣetì àmúbọ́ ní gbogbo ọjọ́ ayé yín ó yà kó parẹ́ ilẹ̀kùn ayérayé tí ọ̀tá tì mọ́ yín lónìí ni mo sọ lẹ̀kùn náà olúwa kó dà àwọn ògo tí ó ti sọnà olúwa kó dà padà ayé yín lónìí ohun tuntun kó wọnú rẹ̀ lọ ìṣẹ̀lẹ̀ ayọ̀ ìṣẹ̀lẹ̀ ògo ìṣẹ̀lẹ̀ ìbùkún yà kó wọnú ayé yín mo sọ ní orúkọ olúwa ẹ ò ní ráhùn mọ́ mo sọ lórúkọ olúwa ẹ ò ní jìyà mọ́ mo sọ lórúkọ olúwa ẹ ò ní ṣàṣetò mọ́ mo sọ lórúkọ olúwa ẹ ò ní máa ń bọ́ mọ́ mo sọ lórúkọ olúwa ẹ ò ní ṣàṣetò mọ́ ọkàn yìí yóò balẹ̀ ẹni àdìtó ẹni àdìtẹ́kù láàrin ọjọ́ méje tí ẹ bẹ̀ sí san owó yìí nǹkan méje méje kó ṣẹlẹ̀ sí yín ẹni tó bá sán láàrin ọjọ́ méje kò ní wá nǹkan tì bẹ́ẹ̀ ni kò rí ní orúkọ jésù kristi olùbàlà wa God will really bless you. Mo rò pé wọ́n ti fún yín níbi tẹ́ máa sán sí ok within 7 days God will bless you. Thank you. Ok. Mo fẹ́ parí báyìí o ankaship tí a ránṣẹ́ pé kẹ́ mo dá nílà abẹ́ ẹ̀ mú wá àdúrà mi ti pọ̀jù àbí ó dà dìde dúró wá tí ankaship yẹn bá wà lọ́wọ́ yín gbogbo ẹni tó bá ti ní ankaship yẹn kó máa bọ̀ wájú mi tó bá ti ní máa bọ̀ wájú mi o ti mọ báńtì rẹ o. You know your boundary. So, o fẹ́ pé gbogbo ẹ̀yin tó ń gbọ́dọ̀ wájú mi yẹn ẹ lókun ẹ dúró 30 minutes ẹ try o. Keep short. O fi máa ba nǹkan jẹ́ nìyí. 30 minutes ni a fi dúró but kò pé o kù 2 minutes. Ẹnu mi wá rough àbí. Mo ń parọ́ mo ya wèrè nìkan ṣe mí mo gba mic ní 30 minutes o kù 2 minutes mo ṣe lóde. What you have 28 just spent minutes. Dúró àgbèrè. Wave your handkerchief. Oh God. Nígbà tó ń ṣàárọ̀. When you are not a cripple. Àyàn mi àyàn. My dummy too. Àyàn o ṣe ṣe máa ṣe ṣe kẹ parí ẹ dáadáa ṣe kẹ kọ yín máa gbọ ayérayé ayérayé ọba ṣankásífù bẹẹ. Ayérayé ayérayé ọba. Ẹ mọ kankan àwọn alákòóbá wọn rò pé èmi náà ìwọ náà tún náà ńgbà tá yóò mú ọ àwọn èèyàn sáàsì kiri ewo ni kò tún kọ́ mọ́ mi lọ́wọ́ àwọn ayé ti dé di ọ̀rọ̀ rẹ. Ayérayé ayérayé ọba sọ bẹ́ẹ̀.
ayeraye ọba. Ẹ máa gbọ́ o ti bá mi dá ogun dúró, o ti bá mi pọ̀ tà lẹ́nu mọ́ sọ bẹ́ẹ̀. O ti bá mi dá ogun dúró, o ti bá mi pọ̀ tà lẹ́nu mọ́ sọ bẹ́ẹ̀. O ti bá mi dá ogun dúró, o ti bá mi pọ̀ tà lẹ́nu mọ́. Ẹ máa gbọ́ o, ibi tẹ́ ọyá ẹ̀kọ́ méjèèjì pọ̀ bẹ́ẹ̀ yẹn. Ayeraye, ayeraye ọba. Ayeraye, ayeraye ọba. O ti bá mi dá ogun dúró, o ti bá mi pọ̀ tà lẹ́nu mọ́. O ti bá mi dá ogun dúró, o ti bá mi pọ̀ tà lẹ́nu mọ́. O tó bá wà rí, èmi ẹ máa gbọ́, èmi yóò máa yìn ọ́ lógo, èmi yóò máa ṣàfẹ́rí rẹ̀, ayeraye ọba. Èmi yóò máa yìn ọ́ lógo, èmi yóò máa ṣàfẹ́rí rẹ̀, ayeraye ọba. Ayeraye, ayeraye ọba. Ayeraye, ayeraye ọba. O ti bá mi dá ogun dúró, o ti bá mi pọ̀ tà lẹ́nu mọ́. O ti bá mi dá ogun dúró, o ti bá mi pọ̀ tà lẹ́nu mọ́. Èmi yóò máa ṣàfẹ́ rí rẹ̀, èmi yóò máa ṣàfẹ́ rí rẹ̀. Ayé, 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 ayé ọba. Ayé, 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 ayé ọba. O ti bá mi dá ogun dúró, o ti bá mi pọ̀tà lẹ́nu mọ́. O ti bá mi dá ogun dúró, o ti bá mi pọ̀tà lẹ́nu mọ́. Èmi yóò máa yìyọ́ lójú, èmi yóò máa ṣàfẹ́ rí rẹ̀. Ayeraye, bóyá kọ́lẹ̀ kẹ́sí. Ayeraye, ayeraye ọba. Ayeraye, Ọláìkẹ́. Ayeraye ọba. O ti bá mi dá ogun dúró, o ti bá mi pọ̀tà lẹ́nu mọ́. O ti bá mi dá ogun dúró, o ti bá mi pọ̀tà lẹ́nu mọ́. Èmi yóò máa yìn ọ́ lóko, èmi yóò máa ṣàfẹ́ rí rẹ̀. Ayeraye ọba. Ṣíláì, ohun mẹ́ta ni mo fẹ́ fi ṣe fún yín o. Iṣẹ́ ni pé bó ṣe dúró yẹn ó yàtọ̀. Gbọ́ọ̀rọ̀ olúwa ni mo sọ. Hear the word of the Lord, I say. Ohun tí a gbà lọ́wọ́ rẹ. Whatever has been collected from you. Ní àkọ́tún, olúwa kò dá padà. In a new dawn, the Lord will return unto you. Ohun tí a gbà lọ́wọ́ rẹ. What you have been taken away. Olúwa kò dá padà. Today, God will return it to you. Ohun tí a gbà lọ́wọ́ rẹ. Olúwa kò dá padà. What has been taken away from you has been returned unto you. Number two. Place it on your head. Ó ní ìtumọ̀. It has a meaning. Mo dúró láì lo ògùn orúkọ Jésù. I speak without being called upon. Gbogbo ẹ̀yin ènìyàn wọ̀nyí. I speak to the. Àkókò ìtura ó yà kó dé bá yín. The time of comfort go into it. Àkókò ìtura ó yà kó dé bá yín. I launch you into the time of comfort. Àkókò ìtura ó yà kó dé bá yín. I launch you into the time of comfort. Orí yìí ohun rere. This year yẹ kúrò bẹ́ẹ̀ ma. Goodness shall always be your Lord. Orí rere kì yóò yẹ kúrò bẹ́ẹ̀ ma. Goodness shall be your Lord. Orí rere kì yóò yẹ kúrò bẹ́ẹ̀ ma. Goodness shall be your Lord. Bẹ́ẹ̀ni kórè. So shall it be. Mu n'ojú rẹ̀ ńgbà mẹ́ta. Wipe your face 3 times. Àmì yẹn jẹ́ kó wá lọ lóhùn òkè. Ọ̀fọ̀ tán ló ń ṣe lọ́dún yìí lónìí kò ní rí bẹ́ẹ̀. That bitterness that has been proposed for you. Ẹ má ṣe lóhùn sí. Ẹkún ìbànújẹ́ tán ló ń sun olúwa kó rẹ̀ fò. Their tears of sadness has been taken away from you. Méje yẹn á wá lé. That 7 will be powerful. Mo sọ. I speak. Láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. From the titi bí òsè ọdún yìí. To the end of this year. Méje yẹn àmì àwa máa lọ. You say seven. Agbára tí Ọlọ́run fi jẹ́ Ọlọ́run. The power that God gave you. Láti òní lọ kó fi dáàbò bò ó yẹ o. He shall protect you with it. Thank you, God bless you. God bless you. Thank you. Pàtẹ́wọ́ yẹn sí Jésù dáadáa. O lè pàtẹ́wọ́ fún ọ pé thank you papa. Pàtẹ́wọ́ yẹn, pàtẹ́wọ́ yẹn, gbé omi rẹ sókè. Àbí o ti mú nílé, gbé sókè. Ìkejì, gbogbo ènìyàn ni o. Mú ọrẹ pé àdúrà rẹ gbà mú jáde, kó fọwọ́ kan gbé.